ẹ wèrò nílùú Ìlọrin Àfọ̀njá Ìlọrin ìpínlẹ̀ Kwara àfi bí ẹni wà láràfá. Ikú pagbe ọ̀pá tarótaró, ikú pàlùkò ọ̀pá tosùntosùn, ikú pàkọ̀ omi àkọ́dànù. Kábíyèsí Elédùmarè Kàlífàtù Tìjàníyà ló ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé lọ́jọ́ ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni àwọn èèyàn tó jáde kẹ̀tíkẹ̀tí. Àwọn èèyàn wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti wá dárò pẹ̀lú bàbá ẹnínúure tó lọ. Àwọn èrò ni wọ́n wò tẹ̀ ń wò yìí níbi tí wọ́n ti ń tẹ́sìn òkú bàbá Kàlífàtù Tìjàníyà nílùú Ìlọrin tí í ṣe olúlu ìpínlẹ̀ Kwara. Ìmáàmù àgbà tìlú Ìlọrin òun ló kírun sí bàbá yìí là pẹ̀lú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àáfàá jàǹkànjàǹkàn jákèjádò àgbáyé ni wọ́n péjú sílùú Ìlọrin lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ yìí láti dárò àti láti gbé Kàlífàtù Tìjàníyà láti gbé wọn sínú kòtò. Bàbá ti wá káàlẹ̀ sùn lọ. àwọn náà ká sì kọ́ ọ̀rọ̀ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wa.